Haji Musa Ìṣọ̀lá ìyàwó rẹ ló ní dùn ẹ nínú. Ìṣọ̀lá mi máa kì ẹ́ délé, ó ti ṣọdún èyí wá ṣe mí sí. Àṣeṣe tún ṣe nínú owó, àṣeṣe tún ṣe nínú ọlá, àṣeṣe tún ṣe ìfọ̀kànbalẹ̀, àṣeṣe àgbéga lóríṣiríṣi, àṣeṣe ire gbogbo lọ́tún lọ́tún, àṣeṣe ìdùnnú àtayọ̀mọ́ ni, àṣeṣe ẹ máa pé kò ṣẹ, ẹ máa pé kò ṣẹ, ọdẹ roko ọdẹ pẹran, ẹran kìlọ̀ ọdẹ pa, ọdẹ pẹran òkété, kí ikú orí ẹ̀kété o, káàrùn orí ẹ̀kété o, ẹ máa pé kò ṣẹ. Haji Musa ikú ẹrẹ ẹ̀kété o, Ìṣọ̀lá mi Ìṣọ̀lá owó àrùn wá ní filé rẹ ṣe bùgbé o, bá mi sàmì àṣẹ lónìí rẹpẹtẹ. ẹ jẹ́ ń kí mo Bọ́lájì mi ò lóríire, ọmọ wọn nílé Bello mi bàbá mi. so bínú pé mo bá ẹ láyé, mo lánú mi gbàgà mo pè é lórúkọ, orúkọ tó rí yẹn la fi ń pè ládéládé, la fi ń pè lóyelóye olóríire. ìwọ kú ọdún o, ó kú àṣeyẹ, torọ́ lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé. bí oyin tó rí yẹn ṣe mo tiẹ̀ nínú afárá, ìkùkù mọ̀ tiẹ̀ lálárèrè, gẹ́gẹ́ bí òjò làṣẹ mo tiẹ̀ nínú ẹ̀pà. ọdún owó, ọdún ọ̀la, ọdún rẹ gbogbo ni ìwọ máa ṣe. ìwọ wà ní tètè kú o, torí mo ti wojú ọ̀la lójú rẹ. ọkọ̀ ajá mẹ́rìàmù mi Àdùnní, Àdùnní mi Àdùnní owó, sólórí láàfin bẹ nílé gangan ní àbúrò òde. èṣù bí èèyàn, èèyàn bí èṣù, kò wá ní dàmí àjọ ayé yín wú. ẹ bá mi ṣàmì àṣẹ lónìí rẹpẹtẹ. Haji Validu Àyìnlá ṣe bí bàbá rẹ ni, Ajá Masiturat Àdùnní ṣe bí màmá rẹ ni. lágbá Elédùmarè bí o, òbí ajẹun rẹ pẹ́pẹ́pẹ́, wọn ò ní jẹ nínú nira. bá mi ṣàmì àṣẹ lónìí rẹpẹtẹ. ìwọ náà ni bàbá Débísì mi Wálé Àtúláyì mi olóríire, bàbá Yusratu mi Àbẹ̀kẹ́, ìwọ náà ni bàbá Ìbejì mi olóríire. èyí tí ń ṣe Adéníyì Yasin àti Adélé Imán, ṣé bí wọn náà ni bàbá Mọ́ráyọ̀mí Àyìnkẹ́ olóríire. ṣé bí wọn náà ni ẹ̀gbọ́n Haji Ganiu mi Aládé àbúrò àtàtà, ó ń kí ẹ kò gbàgbé rẹ dáadáa. ó rí pé ó kún ọmọ ìyá gan tó rí yẹn yí gidigidi, kò ṣe fàtú. ìyàwó rẹ ó mọ rírì rẹ, àwọn ọmọ rẹ wọn ò fi ẹ́ ṣeré, ni wọ́n fi gbé mi dé gbàgede tòní. wọ́n tún wá ní báyìí èdèlé bàbá tó bí ẹ lọ́mọ. ilé o Haji Musa mi Ìṣọ̀lá o, mo Bọ́lájì mi o, ọmọ wọn nílé Bello, mo fẹ́ máa relé bàbá tó bí ẹ lọ́mọ, bàbá ò lóríire. ọmọ Agboluaje ní bàbá rẹ o, jí lóru kẹ́ríkẹ́rí o, fẹ́ rírì lókun o. ọmọ Òṣùpálẹ̀ Ògún ní bàbá rẹ, ẹni ọwọ́ rẹ̀ bá tó ẹ pé kó lọ rèé tún bẹ́ẹ̀ ṣe. bàbá yìí lọ máa ṣàgbọ̀n ìgbọ̀n. èyí dúró bọ́lé bàbá rẹ, bẹ́ẹ̀ lẹ ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ bọ́. bẹ́ẹ̀ ò bá bọ́ ẹ kò gbọ́dọ̀ lọ, bẹ́ẹ̀ ò bá bọ́ ẹ kò gbọ́dọ̀ kú ò níbẹ̀. bàbá yìí lọ máa jọba ló léèlè bí o, ọmọ àjọba níjọ́ ìlú wojú. bàbá yìí lọ máa jọba níjọ́ ìlú tòrò mìrìmìrì. ọmọ Agboluaje ní ìké sí ojí lówù kẹ̀ríkẹ̀rí, ni wọ́n ń korí kílé bàbá tó bí ẹ lọ́mọ, bàbá olóríire. Haji Musa mi Ìṣọ̀lá o, mo Bọ́lájì mi ọmọ wọn nílé Bello, ọkọ̀ ajá mẹ́rìàmù mi Àdùnní mi olóríire. ìyàwó rẹ gangan ló gbé mi débi, ó nífẹ̀ẹ́ mi dàkún tẹ́wọ́n àdúrà rẹ kó máa ṣàmì àṣẹ bí o. ó lóní tẹ́ bẹ́ẹ̀ lóní tí ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ ló ń jẹ́ẹ̀jẹ́. ìwọ wá ní báwọn náà jà wéréwéré, bẹ́ẹ̀ ló ní báwọn náà jà wàràwàrà nígbà kankan. lílọ bíbọ̀ rẹ ò wá níjà sóòfò, ó ní bùrìbùrì kó máa báwọn jíjó ìbànújẹ́ ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ ló ń jẹ́ẹ̀jẹ́ bí o. kò wá sí bó ṣe máa pẹ́ láyé tó. Haji mi Musa mi ò ní tọ́nà kó mọ sàré ọmọ. òkú ọdún òrè èkó àṣeyẹ bẹ́tí ẹ bá wá ń já bó bá wà mẹ́ni tó ń kì ẹ. sọ fún wọn pé Àyìnlá gangan lèmi ń jẹ́ Akéwì olóye nìyí o, ọmọ máa mọ̀ lọ́pẹ́ ó dìgbà yìí re.